Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, a dúpẹ́ fún àánú ńlá ńlá tí a rí gbà ó láti tún rí ọjọ́ àbámẹ́ta àkọ́kọ́ nínú oṣù karùn-ún. A dúpẹ́ oṣù oore ọ̀fẹ́ ńlá ńlá, a sì gbàdúrà wípé oore ọ̀fẹ́ oní ìlọ́po méjì ẹ̀yin Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún wa àti oore ọ̀fẹ́ tó tayọ. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a ó gbọ́ lónìí yóò ṣe ayé àti ọkàn wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ, ìní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹrin oṣù karùn-ún. Àkòrí sọ pé níbo ni ìran rẹ wà o, níbo ni ìran rẹ wà. Àmú àkọ́sórí wa nínú ìwé Ábákúkù orí ìkejì ẹsẹ̀ ìkejì. Olúwa sì dá mi lóhùn, ó sì wí pé kọ ìran náà kí ó sì hàn lára wàláì, kí ẹni tí ń kà á lè máa sáré. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Ábákúkù orí ìkejì ẹsẹ̀ ìkejì dé ìkẹta bákan náà, Ábákúkù orí ìkejì ẹsẹ̀ ìkejì dé ìkẹta. Olúwa sì dá mi lóhùn, ó sì wí pé kọ ìran náà kí ó sì hàn lára wàláì, kí ẹni tí ń kà á lè máa sáré. Nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn, yóò máa yára sí ìgbẹ̀yìn, kì yóò sì ṣèké o. Bí ó tilẹ̀ pẹ́, dúró dè o, nítorí ní dídé yóò dé, kì yóò pẹ́. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ìmọ́lẹ̀ lè máa tàn ní ìta gbangba o, ṣùgbọ́n tí ojú rẹ bá ti di bàìbàì, kò ní ìtumọ̀, nítorí o kò ní lè rí ní ìrírí bí ìmọ́lẹ̀ ṣe tó. Ìwé Genesis orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkíní sọ pé Ísákì gbó, ojú rẹ̀ sì di bàìbàì tó bẹ́ẹ̀ tí kò lè ríran. Èyí sọ fún wa pé nígbà tí ìríran ènìyàn bá kú, ó túmọ̀ sí pé àgbà ti dé. Nínú ìwé Oníwàásù orí ìkejìlá ẹsẹ̀ ìkíní dé ìkẹtàlá, nígbà tí Sólómọ́nì wí pé àti àwọn tí ń wòde lójú fèrèsé yóò sùn lókùnkùn. Ìyẹn ni ọ̀nà tó gbà sọ pé nígbà tí ojú rẹ kò lè ríran mọ́, nítorí àgbà ti dé. Torí náà, ọ̀kan lára àwọn ọ̀nà tí wàá fi mọ̀ pé ogbó ti dé ni pé o kò ní lè ríran mọ́. Ìwé Jóẹ́lì orí ìkejì ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n, ó sọ fún wa pé ènìyàn yóò dé ọjọ́ orí kan tí a ó fi àlá dípò ìran. Ìran tòótọ́ máa ń mú ènìyàn sáré o, gẹ́gẹ́ bí ìwé Ábákúkù orí ìkejì ẹsẹ̀ ìkejì, láti rí i dájú pé wọ́n mú ìran náà ṣẹ. Nígbà tí àwọn tó ń lá àlá kì í sábà ṣe nǹkan kan nípa àlá wọn tí wọ́n lá láti mú un ṣẹ. Ní ọdún díẹ̀ sẹ́yìn, mo bá àwọn àgbàlagbà mẹ́ta sọ̀rọ̀ tí wọ́n tún jẹ́ ọ̀rẹ́ mi pàtàkì. Mo sì sọ fún wọn pé àpèjúwe ọjọ́ ogbó ni àlá lílá. Níwọ̀n ìgbà tí o bá ní ìran tí ò ń lé, ó túmọ̀ sí pé o kò tí ì di ogbó nìyẹn o. Ìdí nìyí tí mo fi máa ń sábà ṣàwàdà pé àwọn tó bá jù mí lọ nìkan ni àgbà, nítorí mo sì ń lépa àwọn ìran mi. Nítorí náà, mo sì kéré, kódà ní ọdún 22, mo sì jẹ́ ọmọdé. Ó jẹ́ ohun ìbànújẹ́ láti rí àwọn ọ̀dọ́ tó ti darúgbó nítorí wọn kò ní ìran. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ̀rọ̀ nípa àlá. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa àlá wọn fún ọjọ́ ọ̀la, ṣùgbọ́n irọ́ ńlá ni wọ́n ń pa o, gbogbo rẹ̀ nítorí o kò lè rí wọn pé wọ́n lépa ìran náà rárá. Nígbà tí wọ́n bá rí irú àwọn ọ̀dọ́ yẹn, mo máa ń rò sínú ara mi pé ọ̀dọ́mọkùnrin, níbo ni ìran rẹ wà? Nígbà tí ènìyàn bá di alálàá dípò aríran, a jẹ́ pé ẹni náà ti gbó nìyẹn o. Ọjọ́ irú ẹni náà, èyí tí ń ṣe àkókò tó yẹ kó lò láyé, ti fẹ́ẹ̀ tán nìyẹn o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Òwe orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlógún, níbi tí ìran wòlíì kò sí, ènìyàn á máa yapa, ṣùgbọ́n ìbùkún ni fún ẹni tí ó pa òfin mọ́. Ní ọ̀nà mìíràn ẹ̀wẹ̀, tí ìran ènìyàn bá ti lọ, ẹni náà ti wà lọ́nà láti jáde. Mo gbàgbọ́ pé Ọlọ́run ń bá ẹnìkan pàtó tó ń ka ìwé yìí sọ̀rọ̀ o. Ó ní àwọn ìran tó tóbi, ṣùgbọ́n nísinsìnyí a ti gbàgbé nípa wọn. Ó ti gbàgbé nípa àwọn ìran rẹ tí ó tóbi tí ó ní. Jí dìde nísinsìnyí, jí dìde. Kí ni ìran náà tí o ti ń lé gidigidi? Kí ni àwọn ìran rẹ? Ẹ jẹ́ ká gbàdúrà ká sọ pé bàbá mi, gbogbo àwọn ìran tí mo ní fún ayé mi, ìran rere tí mo ní fún ayé mi àti ìran tí ẹ̀yin náà ní fún mi, ẹ fún mi ní oore ọ̀fẹ́
láti lè le kí ó lè wá sí ìmúṣẹ, kí n sáré lé ìran mi, kí ìran mi kí ó sì lè wá sí ìmúṣẹ. Àwọn ìran rere tí ẹ ní fún mi, àwọn ọ̀rọ̀ rere tí ẹ ní fún mi àti ìran rere tí mo ní fúnra mi, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti lè lé ìran yìí kí ó lè wá sí ìmúṣẹ. Ògo ni fún orúkọ mímọ́ yín. Olúwàbùkọ́lá Ayákó ni orúkọ mi. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share, kẹ́dẹ̀ máa bá wa comment, ẹ máa bá wa fẹ́ràn ohun tí a gbé sórí afẹ́fẹ́, ẹ bá wa kọ nǹkan nípa ẹ̀, kẹ́ ẹ bá wa pín káàkiri kí àwọn ènìyàn kí ó lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí ti èdè Yorùbá. Kí Olúwa kó wà pẹ̀lú wa. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.